mo kàn ro nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìlẹ́rìn bá pa mí. Àwọn orin tá a máa ń kọ lórí ìlàngbà wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lórí assembly àbí tá a bá ń tò lọ́rùn sínú yàrá ìkẹ́kọ̀ọ́ wa. Ẹ̀yin ẹgbẹ́ lè ó ní mo lọ sí gbági lọ ṣiṣẹ́ mo pàdé ọmọbìnrin kan mo ní kí ni orúkọ rẹ̀ Adé òtí lórúkọ rẹ̀ Adé òtí o oró wàràrà oró wèrè lásòrí láǹkọ̀ bí ìpàkọ́ ìjímèrè màmá ẹ lójọ oró wàràrà oró lámọ̀sí báyìí bàbá ẹ lójọ mo ní kí ló kan Adé òtí inú ẹ̀kọ́ kíkọ́ sọ ti ń kọ́ wa bó ṣe ń tòsí ni àmọ́ ẹ fi lẹ́ẹ̀nà járe. Ó yá bàbá wo àwọn nǹkan tí ń lọ láwùjọ wa àti ìhùwàsí àwa ọmọ ẹ̀dá ká wá rántí òwe àwọn baba ńlá wa á rí i pé làákàyè pọ̀ fáwọn òbí wa. Àwọn Yorùbá ayé ọjọ́ òun wọ́n máa ń fòwe sọ̀rọ̀ tó jinlẹ̀ ẹ jẹ́ á gbé kan yẹ̀wò lónìí. Àwọn baba ńlá wa wọ́n ní adáradélẹ̀ kan ò sí orí igun pa ìdí ọ̀bọ òhun. Ẹ tún gbọ́ adáradélẹ̀ kan ò sí orí igun pa ìdí ọ̀bọ òhun. Mẹ́bẹ́ mọ igun Mr Vulture torí rẹ̀ àrí pẹ́tẹ́kí báyìí tí ì sí yẹ̀ ń bẹ́ẹ̀ ẹ sì mọ ọ̀bọ alàgbà mọ̀ǹkì tídi wọn amọ̀dán kọ́ bí àtàrí bọ̀dà Matthew ọ̀dà kí a ní ìtumọ̀ òwe gan ọ̀nà méjìlá lè gbà wò ó. Alákọ̀ọ́kọ́ bá a bá wo ìtumọ̀ sàkálà tá a lè pè ní literal meaning adáradélẹ̀ kan ò sí orí igun pa ìdí ọ̀bọ òhun. Bá a bá ń wora wa lókèèrè ẹni ìmọ̀ ìjọjú ń gbèsè o handsome ó beautiful ẹ̀jẹ̀ àsúnmọ́ra wa ná láwárí pé kò sẹ́ni tí ọ̀là bùkù lára. Èyí ohun àkọ́kọ́ ẹ jẹ́ á wá lọ sí contextual meaning tá a lè pè ní ìtumọ̀ àrànmọ́. Alákọ̀ọ́kọ́ nù rẹ̀ rèé sẹ́ẹ̀rí ìhùwàsí èèyàn á wà mọ́ wà wọn kan lókè ìwà bàbá yìí mọ̀ dá o ìwà arábìnrin mọ̀ dá o ń bẹ́ẹ̀ bá súnmọ́ wọn dáadáa ńlẹ́ wà mọ̀ pé àìmọye ibi tó yẹ kí wọ́n ti ṣàtúnṣe ìhùwà wọn. Adáradélẹ̀ kan ò sì sẹ́ẹ̀ paríparí rẹ̀ ńgbà bá wa ń wo àwọn kan lókèèrè tá a wá ń fi wọ́n ṣàwòkọ́ṣe pé ayé mi ìbá sì dàbí ti bọ̀dà lágbájá ọ̀nà mi ìbá sì dàbí tàǹtí tàmọ̀ ẹ̀dù ẹ jẹ́ ní sùúrù náà bẹ́ẹ̀ bá súnmọ́ wọn lẹ́wà rántí ọ̀rọ̀ bàbá wa GF Ọdúnjọ tó ní gbé bànújẹ́ rẹ mi ó kárí ayé kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára ẹ kàn wò wọ́n ní bẹ́ẹ̀ bá súnmọ́ wọn ẹ rí i pé ń kálukú ló ní tí ń bò má bí aṣọ. Ẹ wò ó adáradélẹ̀ kan òṣìṣẹ́ orí igun pa ìdí ọ̀bọ òhun. Bàbá mi á ní bàbá ń ríra wa lókèrè á mọ̀ dùn àmọ́ bẹ́ẹ̀ bá súnmọ́ mi lẹ́tù á mọ̀ pé táyé kọ pélé. Ẹ wò bẹ́ẹ̀ bá fẹ́ràn fọ́nrán ẹ bá ń tarí rẹ̀ sẹ́lómi èyí ò ní pé ẹ bá ń ṣe àbíkẹ́ rìpọ́stì àkó àsìkò yìí.